Ape glory, shebi oba ni si yoni wa. Ibi ni si yoni wa. Adura mga ni bi. Shebi oba ni si yoni wa. Kilo bi. Shebi oba ni si yoni wa. Ibi ni si yoni wa. Adura mga ni bi. Shebi oba ni si yoni wa. Shebi oba ni si yoni wa. Ibi ni si yoni wa. Abe glory. Adura nga ni bi. Ah. Shebi oba ni si yoni wa. Eko ojumo ojumo ri ojumo dun lo mo a e tun ka bo sori eto na iri wuro o tun ma ni agbara loni o be ni o ma fa kiki woli tun ti de agbo wasu agbadua a tun teti seri e wo e ja bo sori eto ke le mo nti mo nso gangan be ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun mustafa o be ti ma se niyan Olorun to po ni ipa ti agbara Jesu omo Maria eni to ni gbogbo ase ati agbara lowo ni oruko re to ni owo ni mo kede se ti gbogbo e to n gbo mi ni owuro yi pe alaafia Olorun ma joba ninu aye re amen lekun anu ma si fun o amen loni ojo anu loruko Jesu lekun anu si fun o amen okunrin ma saanu re amen obere ma saanu re amen omode ma saanu re amen ibi to fokan si yen loruko Jesu o ni ri ijakule amen loruko la o ni ri ijakule amen orun ada Olorun amen wa le korin ayo amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Shebi Oba lati ijo Seed of Agode Church Land of Reality Shebi Oba Bus Stop Bare Mu Idiobi Airport Area ni ilu Ibadan Kaka Lost Seed of Christ Odi Church Olorun Mustafa joko sibe tun se Inu ajo atadu 50 days fast and prayer Ala je fo post to SMO Mustafa JP Baba Shebi Oba la dodun ye 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadua Sunday, 17th January, the Sunday, 7th March. The Jesus you think currently am you are setting on you. I got a say your power of success. Me a career in a job we are 2021. Already go but don't show us your form. I've had to pass it. You are like you got another tone for me. Right, you to SM of Mustafa. I'm a ship you about. You're not bad. I get it there. He said it. I say your yard and you are for one. Go go on Sunday. I go make your wood and it's a good at my bed. I got a lot to say you about. Go go on Wednesday. Better now go next. Gbogbo ẹni ni ijọ Seed of Christ Glory Church International láti ọ̀rẹ́ méjì Hope Junction tàbí Airport Road ẹsẹ̀ fún olókàdá pé church ṣe bí ọba lẹ̀ ń lọ láàrin àwẹ̀ àtàdúrà 50 days ti 2021 yìí ni ó ọ̀rẹ́ wa wá gbàdúrà kí ìwọ náà máa ṣe bí ọba. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára àṣẹ tí ò yí padà Olúwa náà wọ ìyanu àti àánú sí ìránṣẹ́ tó ń gbọ́ mi lórúkọ Jésù wàá rí àánú gbà. Amen. Jésù Olúwa wa. Amen. Atuwa ni abala ala bayi. E kaabo si abala ala. Iranse ke ni wala ala yi. Woni loju ala awon. Awon ri pe won ko gold. Iyen wura gold. Won ko fun ni oju ala. Ah ko wa le salaye boya gold ti won ti dani abi ti won ti da. Iyen o mi pe awon kan wa ti je raw gold. Ti o ti lana koja. Ika wa to ti lana koja iyen le ma se oka te ma se chain agbesohun te ma se onirunru mo fe salaye ko le ye wa tori gba ta ba nlaru awon ala bayi tori amoru eti ranse ila to ba je pe raw gold ti o ti lana koja rara iyen ni pe ibuku nla nbo ni ojo iwaju sugbon o la nkan kan koja ki ibuku yen o to de to je pe wura ti won ti dani otan aje bi pe nkan iye biye kan o ma te o lowo to de ma change story e patapata ala yen dara pupo number 2 ona se lohun lala loju ala re o lohun ri aso fufu ti ata si oke oni o fufun lopo lopo be lohun ri owo pupa kan o de ko fun epo o de nawo lo si bi aso na o si pariwo aso hun aso fufu ohun ori eyi lo wa o de taji
one bo loju ala yen owo epo yen ko ti kan ala na titi o fi taji o now ituma ala ni pe obere kan wa ti o ba irin ajo go re mu to ba lo rin ajo te lo pade ara yin to ba ile subu sowo e o ma tapo si ala yen ikilo ne ko ti sele kale ko ti fowo kan ajo ti sele so e sora bo oniruru irawo lo wa awon irawo kan wa ti o je pe eyan dudu ni but eyan dudu o ba rawo e mu awon kan wa eyan pupa ni eyan pupo ba irawo won mu oniruru ni irawo tori na ki e sara loruko Jesu aye re ma teso aju amen eni kan lohun laala olohun ri pe ohun ra ata ata ye je ata rodo sugbon tomato si wa nbe ipanju kan bo sugbon yo ja si ibukun nigba to ba ya sugbon wa ko ipanju kan ko ma waye iyen ni atarodo ti ori yen ati atawewe ati atarodo ko se ti o fi agbara dara but atarodo o fia ju atawewe lo ni oju ala so o dara keyan mo ti eri ata papa to ba ti popa be ni oju ala sugbon to ye ko dara ni pe tomatoes o wa be so yo pada dobe fun o so ohun ko to ko sele fokan bale mo jaya tori pe o pada segun mo gbadura gbogbo to ba gbagbo mo kede loruko oluwa gbogbo alakala ati iran kiran ti satani gbe wa siwaju re agbara to nbe ninu eje Jesu o ya ko we dana amen gbogbo afunje oju ala ina jorun loruko Jesu amen o ma segun amen Jesu oluwa wa amen ile ni mo wa mo bo kiki olorun se ti oba olorun me ti o yi pada gbogbo ipa ati agbara nbe lowo re ko si nti iwo ko le se oluwa boju wo le nitori iranse ko ngbo mi lowo lowo loruko Jesu loni ojo anu je ki won ra anu gba oluwa mi je ra anu gba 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 anu ma fo laye Jesu oluwa wa amen daddy ati mommy egbon ati aburo onku yen sister yen e farabale gbo orin o kon kankan to de nin to lagbara ninu gbo daada o le kotele mi orin yen wi pe ma si se lo ma se ro pe ako badura edun re ojo ise mi bo kankan saro juduro maseku duro duro rojo duro maseku duro rojo duro maseku duro duro saro juduro maseku ore yi ore inu we ihere ni ni opolopo igba o le da be ni pe o nse nkan kan ti o move to o le je ise to nse o le ma lo dede loju ti eni o le ma lo dede o le pe o dawo le oro egbe yawo ko imbalance o le je pe ise ise mi le ti goke ngba kan ko wa le je ki so fun e ko itan sibe oni purpose kan ti olorun si da o si emi re to wa yen olorun fe lu emi yen ni so in any situation don't ever think to kill yourself gbogbo to ko ma la koja lowo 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 ma runu po para re o le ku gbogbo la si gbodi nsele patapata a pada bori na ni be ni ni abe akoso bi o ti wu kori o bori ti eniyan ba so pe o tan tolo ba so pe o ku den kan wa ni okay mommy abi daddy oko re ti fi ole abi abi iyawo re lohun o se mo eh o ma pada se tu okan ri bayi ni okan ho lowo ni o ho lowo yo pada se tu no condition is
permanent. Unto ko ma la koja babo pelu mi o. O kan ma nilo lati soro. To ba to akoko ati soro. Wa soro. Oro se pataki pupo. Aile soro ni o da. To ba ile soro awon oro ma gbo. Loruko Oluwa mo wi pe anu ma dide saye. Amen. Now, mo be ka wo mi mo. E kankan be ti Olorun ni ki wo ni kankan so tele si. To le pada ja si ayo. E ja wo mi mo. Mo wa ninu iwe Ezekiel chapter 37. E ba mi wo nti 7 wi. Be ni mo so tele gege bi ati pase fun mi. Won pase fun pe ko so tele. Nigba to ba ti gbo ase latoke iwo se kankan o lo so tele gege bi ati palase fun ohun en ton ni ko so tele fun ohun ni egun to ti gbe patapata ba kaka ti o si kobo nbe okowo to ti ta to ti gbe ti gbese ti wa lori e a so tele lo nilo ase nbe ni enu re ma de fe ko lo ase na to ba de le lo ase na Olorun to da aye atorun o ma da soro e. Amen. Yes. Bi mo si ti so tele. Bi mo si ti so tele. Ariwo ta. Kile se ariwo ma be ni awon ohun pariwo won a gbo ohun re won a pariwo isele ma sele nigba ti a so tele re iyan adura to gba to ba je pe lati o kan aya re lo ti gba jade. Yes. Si wo. Si wo. Mimi kan wa. Mimi kan wa wa. Awon egungun na si wa sodo ara won. Now, egun to ti lo sotun, awon wa sodo iyen ni pe awon to connect pelu e tele, olore re, awon alaanu re, oko re abi yawo re ti won ti disconnect yin, eh o, won wa pada wa sodo e. Yes. Egungun si egungun re. Egungun si egungun re. Nigbati mo si wo. Nigbati mo si wo. Kiyesi. Kiyesi. Ise ti ara ro ara won wa. Isan ati ara ara o wa. Awo si bo won loke. Awo bo won loke. Sugbon mi ko si ninu won. Won le mi ninu. Be ni. O ma ri be. Opolopo ti gbadura de bi pe awo e ti balance. But won ti le nje ninu. Aso tele lori ro. Awo kan be. Won ti sele bi pe aye ti ro won pe o wo ni ikorita to wa yi a so tele lo nilo o gbo soke o de soro awon orun de ma gbo story e de ma change patapata nigba ti won pase ko so tele se egun te egun wa ni erara o ni san o ni everything egun pada si odo ara won oko re pada wale iyawo re pada wale awon customer to ti lo won pada wale alaanu pada wale olore pada wale kan wa si olore loku e lo si verse 10 kilo wi be ni mo so tele gege bi ati pase fun mi won to pase ko so tele sawon erara to kan wale ti o le soro ti o me. Yes. Emi na si wa sinu won. Emi to pada wa sinu won. Won si ye. Won le ye. Won si dide duro ni ese won. Won wa dide duro ni ese won. O gba so tele. Ase ni. Agbara yen ma pe olore e pada wa. But oni lo ati soro. Ni oni ojo anu. O gbodo ra anu gba. Story e gbodo change. Pata pata. Be ni. A fun mi ni ase. Ma de ran ase jade. Ma lo ase yen mo de ko kete ti n ba lo ase yen itan re o gbodo yi pada aye re gbodo fohun anu gbodo dide si aye re loruko Jesu wa ri anugba. Amen. Ire re otun ire osi ire waju ire eyin loruko Jesu o ma te olowo. Amen. Itan re ma yi pada. Amen. A fe ko mura to a fe so aso tele emi o ko so aso tele e wa ni ki ya si bi o ba wole awon atun so aso tele iwo na atun so aso tele tele won gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa nti emi duro egun gbugbe to ti wa ninu aye re loruko Jesu o ya ko gba emi si. Amen. Ise re to doku ko gba emi si. Amen. Igbeyawo re to doku ko gba emi si. Amen. Aye re ko gba emi si. Amen. Omo re ko gba emi si. Amen. Oko re ko gba emi si. Amen. Ile re ko gba emi si. Amen. Ise re ko gba emi si. Amen. Agbara re ko gba emi si. Amen. Aisan ko jade. Amen. Ola lafia. Amen. Ogun o ni ja o. Amen. Ana o bori ni. Amen. Bebi yori. Amen. Yesu oluwa wa. Amen. Ka mura ka lo gbadura but engineer ko to ni pa adura yo wole
ye ka ko gbo eri ka wa dana dua kilo jasi ewi ewi God bless you ma amen oruko yin ati bi te ti wa blessing ola oye o wa lati kosun kini to lo wa se laye yin ma lo wa se ohun iyanu lati gba tore mi to wa ba lo se introduce mi pe ki ma gbo baba se bi oba pe iya to ma de ba mi mo de ngbo iya to de ba mi omo mi kan wa to bu mi ni kosin kan ti mo le so fun tinu e ni so nisin yi o ngbo temi o nse ti temi kosin kan ti ma so pe mo fe ti ko se fun mi ekeji mo tun pe lowo olorun pe o wa ni last week sunday o wa ba mi le emi te ko sun ni wa ni aro won ya mo mi kilo se mo ni ora mi ni o ni edide jare pe ora yin ke je ka lo si shop mo ani ko to ma tele mi lo mo mi to wa loju window so mi ma ngbe mi si bi radio e ma gbadura si ma press picture so omi yen to mu o lo mo ni wa ara anu gba so bo se wa lo bo ti monday bo se pe mi ni role ni bi 5 o'clock o ni ma so pe olorun seun olorun seun olorun seun mi te fun yin omi gidi le fun mo mo ni kilo de to bi lo ba soro o ni on lo drive ona ga oni kon drive to waju ona drive to waju ko wo jam but ti o wo jam yen ni ohun wa o pe je kin jade kuro no moto yen jare ko ki so wo ga pe ko wo jam next thing to ma fi kuro lo so se okan trailer container wo lo moto yen o de hun mle du ko lo olorun po olorun ti o je kin so awon menu to lati 18 years ago mo tin ko won kiri ti baba won ti ku mo wa o pe ibu mo ti fe bere pe olorun to ba mi da si ti o je kin so won nu mo dupe lori mo dupe fun ipe baba ipe ko je lasan lori aye mi mo n gbo asiri mi o tu lori awon omo mi o n pese jije fun mi o n pese mo fun mi o de n da so asiri mo ni bo mi gbogbo na ma fe raja o n pese fun mi ko ye yan bi mo se nse ide ope mi niyan container yen re lu moto won nkan ko de se nkan kontinla yen ore lu moto yen run bo nkan ko se gbogbo en to wa ni surrounding se to ra buru ero be yo ti ku ni ta buru ti nsunkun hallelujah fun gbogbo en to ngbe yi abu oluwo ma daju lori yin kilo jasi ewi ewi loruko Jesu Kristi ma dara fun yin amen oruko yin ati bi ti e ti wa oruko mi ni Mrs. Onanuga e so pe eni eri be ni lati ketu mo dupe lowo olorun ikan ninu awon omo mi o se aisan mo ti gba injection fun mejo ko de ti san no en to wa treat so fun mi pe mo tun ma lo se test so ikan ninu baba mi ninu oluwa bo se pe mi niyan pe kin ma gbo radio pe kin de ma gbo mi sibe so mo wa pe omo yen awa jojo ko ti radio yen mo wa gbe omi sibe gba ta se ton mo wa fun ni omi yen mu je fun le omi yen mu otutu to mu o kan lo gbogbo sickness yen kan lo ni even if ton ti fun injection yen gan o wu atu bo mi yen sibe gbogbo e kan clear ni omo yen gan ti pada si school praise the lord hallelujah omi te gbe si radio gan fun ayin mo bo mi yen lati le ni eh mo gbe sibe odo ti gan gan le ti bu ben pelu igbagbo hallelujah ogun to ti se ani gbe rimo loriko jesu iwo le ri ko ma mi sare wa gba igba la re o gbogbo eda to nwo mi to de ngbo mi ibi kibi to wu ko wa sara mi se gbogbo to ti doku ninu aye re orun so yi amen agbara to ti doku ninu aye re loruko jesu orun so yi pada amen ah aisan lo si oni sa fowo ko be loruko jesu olorun mi o wu osan amen olorun baba se bi oba loruko jesu o ya ko wu osan amen sare pariwo oluwa gbogbo to ti doku ninu aye mi Oluwa soji pada sada dwa Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu eh mi mo aye aye gbogbo ko ni ni na je mi ninu ni ba mi Oluwa soji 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 Oluwa soji Oluwa soji Oluwa soji Oluwa soji Oluwa soji ni Oluwa Jesu ti so lo amen isa lomi ti doku o gbudo gbadura mama baba o pariwo oluwa ibi ti se mi ti doku ibi ti aye mi ti doku oluwa soji pada sada dwa oluwa jesu oluwa jesu oluwa jesu eh mi mi mo aye aye ibi ti se mi ti doku ti aye mi ti doku oluwa soji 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 oluwa soji oluwa soji oluwa soji oluwa soji oluwa soji ni oluwa jesu ti so lo wa dare ba mi kori ogbo to doku ninu aye mi ji gbogbo to doku ninu aye mi ji loruko jesu ni mo pase fun o egogo gbigbe odide gbagbara otun bo
gbogbo nso doku ninu aye mi ji e sadori gbogbo nso doku ninu aye mi ji gbogbo nso doku ninu ise mi ji loruko jesu ni mo pase fun o egun gbogbo igbe odide gbagbara otun gbogbo nso doku ninu aye mi ji gbadura loruko jesu gbogbo to ti doku ninu nse re orun soji pada gbogbo to ti doku ninu aye re orun soji pada gbogbo to ti doku ninu aye oko re orun soji pada gbogbo to ti doku ninu aye aya re orun soji pada gbogbo to ti doku ninu aye omo re orun soji pada ti o ba le ra mi meje to lagbara se pelu ifosoke loruko jesu orun ra pada Olorun wa ti o yi pada alagbara nla oba iyanu olorun imale mo kigbe soke nitori iranse to ngbo mi yi loruko jesu je ki lekun anu yen ko si lone amen ni o ne mo kale kun ani mo kale kun mo kale kun lekun anu yen o ya ko ma si bayi amen o ya ma si amen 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 wari yanu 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 do adura amen yesu oluwa wa amen loruko oluwa to daye ati orun aye re ma fo amen program ti oni ipade agbara lati se bi oba mo ti kede tele wi pe o ma je ipade pataki ati mo pe ninu awon ipade to wa ninu 50 days fasting and prayers o ma je awon ipade to ni agbara mo gbadura loruko jesu le ko anu ma si fun o amen eyin te ba wa lokere e darapo mo wa lori Facebook baba sebi oba prayers link e lo follow wa nbe ke le mo ri igba ta ba wa ni ori afefe lo sori Facebook we ko lo follow e baba sebi oba prayers link lo si YouTube ko lo si baba sebi oba TV iwo ko subscribe sori e ko ki nayan lowo tori pe ni gbogbo igba ti abawa ni ori afefe won a le ma fun ene message loruko jesu oro re o dayo amen eyin te ba ni cable e le join wa lori TV sebi oba royal TV e le join wa nbe ka jo gbadura abe te ba ni app e to ba ni app e o le lo si play store ko lo download e ko wa lori phone e awon adura won ise pataki mo de mo pe adura bo se nse ti awon eniyan o ma se ti e loruko jesu amen wa ni testimony amen wa ni testimony amen wa ni testimony amen ni January e de kan so ni o lekun lohun ba wonu odun mo ni to ba fokun bere erin na ni o pada yori si olorun de gba sase nigba te o so testimony ni last week olorun ma to bi pupo e fokan bale olorun gbadura mo de mo pe ibere ati ebere sisi aferi re ni waju oluwa loruko jesu o ma da o lare amen wa de se bi oba amen e po number sile fun ebe adura tabi ibere 0704178 0219 send the message so dey lay 0808208888 loruko jesu wa ri anugba amen eyin tolorun lo fun ise iranse yi gbogbo ti e nse pata pata ni olorun ri eyin da je ki program yi ko wole aye re o ni wole lai lai amen loruko lo mo aye re o ni wole amen eyin te nse da mewa loruko orun asi fun yin amen ibuku orun ma so kale fun yin amen loruko wa ri anugba amen o de ma dara fun o amen ti olorun ba fi si olokan lati se onko fun ise iranse yi ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses Domagbojade ni First Bank loruko Jesu o ni raun lai lai amen
mo lo ni raun amen lori omo o ni raun amen lori oko o ni raun amen lori se o ni raun amen aye ma gbo loruko Jesu mo laye o gba o amen wa de se bi oba eyin olojo bi oni ati e te se wedding anniversary mo gbadura fun yin ni oruko Oluwa kile ko anuko se fun yin amen ayo yin ma di kekun amen e o ri anu gba amen ogo yan jade amen ri ayo a se fun amen agboye mo ya sibi mo ni oruko Oluwa ni mo ya sibi mo ni oruko Jesu ni mo ya sibi mo agbara to nbe nlo je Jesu o ya ko ma wonu e bayi amen ah olorun o mo be o nitori aanu re awon eyan re gbagbo elomiran gbe dane elomiran gbo wole tori pe won gbagbo pe o ti se tele o tun se ju be lo lekan si pe iran se I ma ni ere o gbagbo ni loruko Jesu je ki ejere ati ase tin be nle jere ani agbara re to ku fun iwoso itusire ati mlada je ko wonu e oruko Jesu amen iran se gba yanu re gba yanu re lati e gba iwo lo ko gba amen ya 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 gba amen o ma dara fun amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen eyin te wa ni lodo e ma gbagbe o bi pe isoji yen oni lo ma wa si apa kan lagun melo ni agun mere bi ati bere ni ijeta ati ana toni bakan na lo ma ri loruko Jesu wa ri anugba amen loni na ni isoji agbayanu ti apata o bere ojo meta gbako ni ona gbo mi ire kan bo lowo re tewe siwaju loruko Jesu o ya ko bo si olowo amen loruko la o ya ko bo si amen o wa so aso tele na ni o sa so tele koju fe to wa le gbere ko so fun pe emi baba le ri ko pelu igbagbo ari po fakiki o ni nanu ore te ti gba ku ni bomo yin lowo e tun wa fe ma gbadun wa lori kore si ori Facebook baba se bi oba prayers link ori YouTube baba se bi oba TV lori TV we download application se bi oba Real TV e ma ri wo e ma ri wa wo lori kore ben e tun ja pade lowuro ola ni bi ti akotun edo to ti waye lagogo marun abo wuro si ago mefa wuro titi igba na ire idunu ayo ko ma de ba gbogbo wa beti ma se niyan olorun se bi oba o beti ma se niyan olorun mustafa o beti ma se niyan e ti se yi o amope wa